controversial Lagos Prince Chief Abisoye Oyeyemi, who exposes the dirty hearts of politicians and prominent people in society, has once again taken to social media to reveal some hidden secrets of Oba Saheed Elegushi. This time around, Oyeyemi threw stone at the Jagaban of Lagos State, Asiwaju Bola Ahmed Tinubu, questioning his authority and leadership in the city. He also revealed the intimate relationship between the Oba Elegushi and Jagaban. Kabinsi Oba Saheed Adimola Elegushi. Only a report law one Kelegushi Mayo Aduma Adon or Mojoba Batobi. Only a Oba in Lodada Aduma Adon or Mojoba Batobi. She wants a more in Cotto Buni. She more in Cotto Buni. Tori Tebamo Cotto Buni. Any more romance, Bolatinumbu. Te ba de mo nkan to bi orin Olorun se baba mo fe ade toro yi wa laye to ba ti e je pe aro ba ni iru emi ba awon baba mo fe ale ro un to bi orin won le ro fun yin dada tori te ba mo e ni ma romance Bola Tinubu igba te joba inu everybody n dun ni inu awon eyan n dun te bi tore tojulumo ara le ara lo bo ti e je pe awon eyan kan wa tinu won odun sugbon awon tinu won dun nigba te joba ohun lo poju ti won wo pe young guy ti joba o ori awon ti joba o pe asiko tuntun ti de o pe e le influence nkan e le empower awon eyan sugbon kile ti se gbogbo awon ore yin ohun le ti sodo tatan titori Bola Tinubu gbogbo awon eyan le ti mu lota awon eyan to wa to surround yin sin e wo dada pe se ore yin ni won pe se ore yin ni gbogbo awon isinsin ti won ba le to ba le yin e tori e ti so gbogbo awon ore yin e ti so won di ota nitori oro oselu era won te kojo yen awon to romance yin te jo obna bara yin kiri yen won kin se ore Saheed Elegushi ore oba Elegushi ni so oba mewa igba mewa ti gba ti ba lo won tu romance oba mi tori to ba nton yin won ni olowo kate won pe yin olowo kate ti tori pe won don se business pelu yin ni e kin se olowo kate you are the custodian of Ikate's wealth and Sholowo Kate, you are the custodian of Ikate's wealth. Teba lo gba yin oba mewa teba lo ton telomi ba today caretaker no ni eniyan but asele ohun la se wa ni aseba ti n te ba se ohun ni awon omo titiyin lo ma ba so idi ti emi ti ma ro yin lati sin pe ke se dada tori igba olobi ko lo bi orere to ba so fun awon segun oniru awon aremo segun oniru awon demola oniru awon tije oniru pe bi ona ti Bola Tinubu ma gba yo si won ni won ni ro won ni believe but defy fun won won ni believe tori emi so fa won yan pe land grabbing won fe ji gbogbo nkan to wa le ko ni se ri un to bi orin yen awon oniru laya lo ti romance ijoba o ti pe ti family oniro ti romance awon awolowo ngba e gbogbo ile lati lejiko ile lati lejiko ile federal palace ile darucha adrao ile tanaten ni victoria island ni meyen gbogbo amodu belowe lati lejiko lawon oniro ti nbo kelo ka history gbogbo ile Bonicam, ile Federal Palace, ile Channel 10, ile Adrao, ile ti won ko Oceanography si, ati ibi to ko Galera si, ile ti Ben Bruswa, titi de gbogbo Babich yen. Tori ile fi ri pe iye un palace won bo lati bi lagun, ko to de Babich, ko to tuwa de Iruland ni ojo eni. E de mo ipa ti awon baba ana ti won ko ninu kate yen nigba ti won gbe atupa lo si ile yen won ori ijoba kokan won ori Bola Tinubu
ṣùgbọ́n bọ́lá tinubu ti wá yan ẹ̀yin ó àǹpìkìyìn tìtorí pé kí ni ó wo ẹni tó lè lò nínú àwọn ọmọ yẹ̀kínì ó rí pé ẹ̀yin lòun lè lò ló dẹ̀ ṣe mú yín ló ṣe ń lò yín torí gbogbo bẹ́ẹ̀ máa ń gbọ̀n lọ sí bodilon tẹ máa ń gbọ̀n lọ lé bọ́lá tinubu tẹ máa lọ ń ṣe dádìdádìdádì táwọn èèyàn bá ti sọ̀rọ̀ ẹ̀yin lẹ máa lọ ṣe ké fún wọn bọ́lá tinubu ò kì í ṣe dádì yín tí bọ́lá tinubu bá jẹ́ dádì yín ni gbogbo àwọn ọmọ yẹ̀kínì tí yẹ̀kínì filẹ̀ ló yẹ kí bọ́lá tinubu ló yẹ kó empower gbogbo wọn ló yẹ kó kárí along bó ṣe sọ pé yín ni favourite òun ó yẹ kí ó kárí wọn náà àwọn ọmọ tí yẹ̀kínì filẹ̀ kó kárí wọn along ṣùgbọ́n torípò ó wá ń pìkì torípò fẹ́ lòyìn ó wá ń lòyìn yẹn ẹ̀yin náà wá ń sọ àwọn èèyàn di ọ̀ta tìtorí ìjọba bọ́lá tinubu tíjọba bọ́lá tinubu bá lọ ibo lẹ fẹ́ fojú sí ẹ̀yin náà wá ń mú àwọn ọmọ onímọ́tò ẹ̀ ń romance àwọn ọmọ onímọ́tò kò sí ẹ̀dá kankan báyìí tí ẹ influence nínú gbogbo àwọn ọ̀rẹ́ yín gbogbo àwọn arádùúgbò gbogbo àwọn aráàlú ẹ tọ́ka sí èèyàn kan báyìí pé ẹ̀yin lẹ influence ẹni ẹ̀yin lẹ empower ẹni it's not about charity kò kí ń ṣe kéèyàn pín nǹkan káàkiri ni empowerment kò dẹ́ ṣe pé yàn influence èèyàn charity begins at home tìtorí ọ̀rọ̀ Bọ́lá Tinubu ẹ sọ gbogbo àwọn ọ̀rẹ́ yín ẹ sọ wọ́n dọ̀tà tíjọba Bọ́lá Tinubu bá lọ ibo lẹ máa fojú sí àwọn onírù tó bá defy fún wọn pé Bọ́lá Tinubu lè gba ọ̀nà tó gbàyọ sí wọn yẹn wọn á ní rọ ni ṣùgbọ́n téèyàn bá ń bàjọba ṣeré téèyàn romance ìjọba ọ̀nà tíjọba máa ń gbàyọ síyàn nìyẹn torí ìjọba ò kì í ṣọ̀rọ̀ anybody wọ́n fẹ́ jà yín lólè ni wọ́n fẹ́ gba gbogbo lẹ́yìn wọ́n dẹ̀ ń lò yín mo mọ̀ pé ṣẹ́gun onírù náà máa ti regret gbogbo iṣẹ́ tí wọ́n bá Bọ́lá Tinubu ṣe tí wọ́n bá Bọ́lá Tinubu jí ilẹ̀ àtàwọn tó fi jẹ secretary ní lant tí gbogbo yín jọ ń pàdé àpòpọ̀ tẹ́ ń jí ilẹ̀ tẹ́ ń ta ilẹ̀ family káàkiri àti ẹni tó ṣe secretary ní lant o àti ẹni tó ṣe permanent secretary o àṣàfà náà gbẹ̀ngà àṣàfà òun náà máa regret gbogbo iṣẹ́ tó bá Bọ́lá Tinubu ṣe tí wọ́n bá date stamp ilẹ̀ family tí wọ́n ń jí ilẹ̀ tà fún Bọ́lá Tinubu ẹ mọ̀ pé àṣà ń bẹ ẹyẹlé ṣe ẹyẹlé ń yọ ẹyẹlé ń fikú ṣeré ni Bọ́lá Tinubu ò nífẹ̀ẹ́ yín is a businessman is there for his own interest gbogbo àwọn tó lò as secretary ní lant àwọn tó fi jẹ permanent secretary gbogbo wọn ní lsdpc gbogbo ilẹ̀ tí wọ́n jí fún Bọ́lá Tinubu àwọn ṣẹ́gun onírù máa regret ẹ̀ báyìí sìn àwọn àṣàfà máa regret ẹ̀ báyìí sìn bọ̀ kẹ́yìn má bàa regret lọ́jọ́ iwájú òun ni mo ṣe tètè sọ fún yín èjì yìí wà ní ṣáìdì yín èjì ò sí ní ṣáìdì àwọn Bọ́lá Tinubu mọ́ torí nǹkan tẹ bá ṣe lẹ̀ òun làbọ̀ abá òun làwọn ọmọ yín máa bá ìjọ kan ń lọ ìjọ kan ń bọ̀ ni torí tíjọ yìí bá lọ ibi tẹ́yìn fẹ́ fojú sí èmi ò mọ̀ torí ẹ̀ ni mo ṣe ń sọ fún yín pé ẹ jẹ́ ronú torí àwọn youth feel pé gbà tẹ́yìn ìjọba pé generation wa ti jọba pé àárí ìgbà tó dáa a máa rí ṣùgbọ́n kí la rí ẹ̀ ń gbé Rolls Royce kiri ẹ̀ ń lọ party kiri ẹni kọ́kọ́ lẹ máa kọ́ lo Rolls Royce ọba Fáfunwá Stephen Fáfunwá oníkòyí àwọn ọlọ́kọ̀ ra Rolls Royce nínú gbogbo ọba wọn ò lè gún lọ́jọ́ ìní mi ò fi yọ wọn o ṣùgbọ́n kẹ́yìn náà kẹrù onípìwàdà ni mo ṣe ń sọ fún yín